kéyan meji ki won jo joku ko won jo dawo ko won ranje ko won agbonje sile ko bere si ni jeun kenin kan ma sare bu okele ni kia kia ko ma bu pe ko ni la la ko le tete yohun kenin kan ma bu die die won a jeun to won jo tan ati mo pe n tin bu ti e la la tete n sare jeun o di dandan ki owo re o ya ato nje ti o bu ko po ju ti e eni tin bu kekeke lo ṣugbọn eje kekeke kan o ye wa ohun ni pe igba kan na akoko kan na le bi o bere si ni pa awon mejeje o sare jeun ko so pe kebi o ma pa o je die die ko so pe kebi ma pa o iyun tun mo si bi pe ka se jeje ka se medo ile aye o gba giragira e so pele nlaye gba ateni to ni nisin ateni ti o ti ni gbogbo na la ni o ta ba ti se jeje